àpáta dé àpáta pààrọ̀ ewì dé ó yá nílé ààrẹ àfijù akéwì gbogbo lè yí pátá Prince Kúnlé Ológundúdú ló ń ṣe ọjọ́ ìbí ẹ̀ ọmọ ẹni rẹ̀ tó bí kò ní kàkàkà bí onírogun ó kú ọdún o bá mi ọkùnrin gbẹgbẹràngbẹ bí ọjọ́ kan rí ewé gbogbo kìkì oògùn ọmọ ẹlẹ́wù jí oògùn ọmọ ewé kan oògùn kan ó kú ọdún ogún yèdú o ọmọ ewé jẹ́ oògùn wà ọmọ ògùn tààtà tí ó jẹ́ ewé rẹ̀ lókùn kan ọmọ ùlàrẹ̀ ọmọ àtẹ̀lóògùn yégbè ùlàrẹ̀ mò kú ojú ufẹ́ òòyè ọmọ adéjokùn àfàlà ọmọ adéjolú ọ̀kẹ́mọ kẹ́yà bíálì ọmọ arọ́pọ́n lájomi tó rú ẹṣin ọmọ onífẹ̀ ọ̀ọ́ni tí jayé ọlọ́ba ọmọ agbókòkò bí ewu òrìṣà òde ìlàrẹ̀ ùlẹ́ o ọmọ líle tó dùn àbí ọmọ bó bá mi rẹ́ máa bọ́ rẹ́ ajé onímọ̀kò kan òfúnni níjà Ṣàngó tí bínú sónírọ́ dààmú kánkánná tó kán olóríire bàbá mi máa wọlé máa rọra okú ọdún o ìyá mi alájà ń kọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara àǹtí mi èjì rẹ̀ ń kọ́ ṣé wọ́n ń láta bá mi ó sọdún èyí wàá ṣèmí sí ẹni tó bá ní kó o mọ́ sàmọ́dún ó ń tọ̀hún gangan ni ò ní pẹ́ láyé orí ẹjẹ́ kó o pẹ́ fún wa ìwọ tẹ̀lẹ̀ yìí pẹ́ ìgbólé ló máa gbó onígbòǹgbẹ ni ò kọ́lé torí ẹni kọ́lé a máa kú ibi pitipiti là á dé bálé ìgbó ọ̀nà ló máa gbó onígbòǹgbẹ ni ò yẹ̀nà ẹni ò yẹ̀nà a máa kú ibi pitipiti là á dé bọ́nà ìgbó ọjà ló máa gbó onígbòǹgbẹ ni ò dẹ́jà ẹni ò dẹ́jà a máa kú ibi pitipiti là á dé bọ́jà wàá pẹ́ láyé ládàá lọ́wọ́ Olódùmarè ọba onírúkọ aya onírúkọ ọmọ bá mi ìwọ fúnra rẹ gan òní fàìsàn ló gbà. Happy birthday to you, sir, and I wish you long life and prosperity. Ìgbà ọdún wa mi ní sí.